Eke, alleluia. Moki wa kaabo sinu wakati itusile ti ose yi. Agbe olorun ga fun awon oro eri eti ati gbo nipase wakati itusile yi. Mo n gba ladua pe ni asale ibako na olorun yo nawo anu re. Olorun yo jeri ara re, yo si fun won agbara si aye wa. Ka to tesiwaju e je ka gbadua ni oruko Jesu. Ni oruko Jesu. Oba awon oba gbe oga ase oloba tori pe da wa si titi di oni ayin logo tori pe eyin olorun ma n gbo ti wa ni igba gbogbo omo olorun gba ope wa ni oruko Jesu oluwagba eyin wa emi mimo ni asale gba ope wa ada gbogbo ogo pada si odo re fun awon oro eri gbogbo eyi to ti jade lati nu adura wakati itusile papa julo agbe oga fun aseyori isoru olojo meta ti a pari emi mimo gba ope wa ogo ni fun ruko re o awon ese gbogbo ta gbe denu wakati itusile ti oni je ki wo olorun na wo agbara oruwa dariji wa ni uruko Jesu oruwa dariji wa gbogbo ese to le so adua wa di ariwo lasan omo olorun dariji wa ade ni asale a fe gbadua labe orun to si oruwa se be fun wa Oluwa je ki orun anu o si lori adua wa lori je ki orun anu o si ogo ni fun uruko re ni uruko Jesu Kristi Oluwa wa amen je ka lo yin oba awon oba ki a to tesiwaju kini ba bi san ore re baba kini ba bi san ore re omo kini ba bi san ore re mi mimo o Kiki da ope lo ye o Kini ba bi san ore re baba Kini ba bi san ore re omo Kini ba bi san ore re mi mimo o Kiki da ope lo ye o A Olorun mi o iyanu ni Olorun mi o iyanu ni Jeje mo pe ko jo peyan mi kere Jeje mo pe ko je foro aye mi shawada bo se nse lana be lo nse loni Olorun mi o iyanu ni iyanu ni Olorun mi o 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 iyanu ni Jeje mo pe ko je peyan mi kere Jeje mo pe ko je foro aye mi shawada bo se nse lana be lo nse loni Olorun mi o iyanu ni o lore ofe eleru ni iwo Olorun agbaye mo gbe oga olore ofe o olore ofe eleru ni iwo Olorun agbaye mo gbe oga ijosin wa ko se itewogba loni a n gbadua lori akole ti mo pe ni Olorun aanu mi Olorun aanu mi mo fe ka wo iwe Romu ori kesan re iwe Romu ori kesan a o si wo ese ikejila re e te ka wo iwe Romu ori kesan ki a wo lati ese ikejila lo si isale o ka bayi pe ati asti si so fun pe egbon ni yo ma sin aburo gege bi ati ko pe Jacob ni mo feran sugbon Esau ni mo korira nje awo ati wi aisododo wa lodo Olorun bi
ki a ma re nitori o wi fun Mose pe emi o saanu fun eni temi o saanu fun emi o si se iyonu fun eni temi o se iyonu fun ese kedogun yen gangan ni ese wura oro Olorun ti a o lo oni nitori ti o wi fun Mose pe emi o saanu fun eni temi o saanu fun emi o si se iyonu fun eni temi o se iyonu fun mo ngba adua la be eto adua ti ale o ma ri anu ba ni oruko Oluwa o ma ri anu ba ti a ba nsoro nipa Olorun anu Olorun nikan lo nsaanu eniyan bi eyan o ba ti ri iranlowo ati anu Olorun ba ko le ri anu ba lodo eniyan anu meji lo si wa anu te eyan sise fun ati anu te eyan o sise fun anu te eyan sise fun ni nti Olorun so ninu oro re o ni fun alaanu le ni o farahan ni alaanu ṣugbọn anu te eyan o sise fun o le mi o saanu fe ni temi o saanu fun ninu awon ti Olorun yo saanu fun ninu wakati itusile ta leyin loruko Jesu Oluwa ma ka omo won ti a ba nsoro nipa anu Olorun a ma pa idajo lenu mo o so ninu iwe Jacob orikeji ese ketala o ni anu nsogbo lori idajo o le ki won kan mo agbelebu legbe Jesu Christi o le yen so fun Jesu ni ko saanu ohun ni paradise o bebe fun anu Jesu si nowo so ni loni ni iwo yo pelu mi ni paradise gbogbo awon ese to da patapata Jesu Oluwa si pare iyen tumo pe anu Olorun ma npa idajo lenu mo anu Olorun a ma silekun ti ota titi tabi ti egun titi pa anu Olorun a ma mu ki eyan ba oju rere pade ninu irin ajo mo so tele ninu irin ajo re lodun o ma ri anu ba anu Oluwa a ma koni yo kuro ninu wahala aye a ma koni yo kuro ninu wahala to nbo tabi wahala to nduro de ninu irin ajo anu Olorun a ma yo ni kuro ninu lowo panpe ota awon panpe ti won ti de sile fun eniyan anu Olorun a ma koni yo anu Olorun a ma si iwe iranti fun eniyan lodo olore mo gbadua fun o ninu eto ti ale pe iwe iranti lodo olore Oluwa ma se fun o be anu Olorun a ma se ogun olojo pipe gbogbo ogun olojo pipe aye re lale o ma di awati anu Olorun a ma gba ni lowo awon tin le pa eniyan ti eniyan ko si mo ai mo ye awon to nso lati mu o won tin so ti pe anu Olorun lo nko oyo adua ti mo ngba fun olale ni pe loruko Kristi Jesu o ni kuro labe anu Olorun bawo la se le ri anu Olorun ba akoko ni pe o bere fun bawo la se le ri anu Olorun ba ekeji ni pe iwo na asaanu fun eniyan ki iwo na to le ri anu ba o ni fun alaanu le mi yo farahan ti o ba ti saanu omo la keji re iwo na o ri anu ba eleketa bawo le se le ri anu ba o lati sa fun ese to ba fe ri anu Olorun ba ma fi ese sere o si ri anu Olorun ba elekerin bawo la se le ri anu gba a le ri anu gba nipa gbigbekele Olorun nikan ka ma si gbekele eniyan tori eniyan elerun ara won ma ja ni kule loruko Oluwa ninu adua toni tori pe o fi gbogbo igbekele re sinu Olorun o ma ri anu ba ara ninu Oluwa to ba wa ninu adua ti ale to ti ifaye re fun Jesu je sare mu olo siwaju ite agbelebu siwaju ite anu o ma so fun Olorun pe Oluwa dariji mi awon ese to le tako adura mi lale yi Oluwa dariji mi mo jewo gege bi elese Oluwa faanu gba mi Oluwa dari ese rere mi jimi Oluwa ma se ranti ese mi mo jewo Jesu Kristi ni Oluwa ti olugbara mi amen awa to poja bere si jewo ese wa fun Olorun Olorun gbogbo ese ti oni je nri olale yi Oluwa dari re jimi ma jewo re fun bi a ti fe lo bere fun anu a fe lo pe Olorun anu mo de gbagbo pe Olorun anu yo nawo anu si aye re ni oruko Jesu Kristi Oluwa wa amen nibi to wa yen gbe owo otun re le aya re ko korin dada alanu ni o Jesu alanu ni o alanu ni o Jesu alanu ni o boju wo le
ko shanu mi alanu ni o alanu ni o Jesu alanu ni o alanu ni o Jesu alanu ni o boju ole ko shanu mi alanu ni o atin lo bere adua mi yen bi oruko Jesu ni igba meta wa ni baba mi o mo dupe lowo ore wipe o je ki yo sonu ninu awon alaye okan o ya gbadua ope oruko Jesu oruko Jesu oruko Jesu baba mi o mo dupe lowo ore tori pe o je ki yo sonu ninu awon alaye okan oruwa gba ope mi Oluwa gba eyin mi, Oluwa gba ope mi, Oluwa gba eyin mi, o je ki awon omo mi o yo sonu ninu awon alaye okan, o je ki aya mi o yo sonu ninu awon alaye okan, o je ki kun ti pa oju mi de, Olorun o se fun iwalaye iwalaye mi, Oluwa gba ope mi, Oluwa gba eyin mi, Oluwa gba ope mi, Oluwa gba eyin mi, Oluwa gba ope mi, Oluwa gba eyin mi, bo adura ni oruko Jesu Kristi, Oluwa wa, amen. Bon soke turko Jesu ni igba meta wa ni Olorun anu mi o Oluwa mo dupe lowo re tori o fi anu bere si ba mi rin ajo aye mi lati oni lo o ya gbadu ope urko Jesu urko Jesu urko Jesu Olorun anu mi o baba mi mo dupe lowo re tori lati oni lo o bere si fi anu la ba mi rin ajo aye mi Oluwa o seun Oluwa gba ope mi Oluwa gba eyin mi Oluwa gba eyin mi Oluwa gba ope mi Oluwa gba eyin mi Oluwa gba ope mi Oluwa gba eyin mi Oluwa gba ope mi Oluwa gba eyin mi bo adua Jesu Kristi Oluwa wa amen oruko Jesu ni igba meta wa ni Olorun anu mi o gbogbo ese to le ti le fun anu mo mi ninu adura yi Oluwa fi eje re pare o ya gbadua oruko Jesu oruko Jesu oruko Jesu Olorun anu mi o gbogbo ese to le ti le fun anu mo mi ninu wakati adua ti tusile ti ale yi Oluwa fejere pare gbogbo ese to le ti le fun anu mo mi ninu wakati tusile ta le Oluwa dariji mi fejere pare dariji mi fejere pa ese mi re dariji mi fejere pa ese mi re bo adua ni oruko Jesu Kristi Oluwa wa amen mo ko mura lale yi ti eyan ba ti ri anu gba ninu gbogbo adawole re a da be ni pe ohun lo mo se ki da se pe ohun lo mo se anu Olorun lori gba okunrin won lori to nse dede ni bise re ti gbogbo nkan se dara dara fun ori anu gba ni mo fe ko poruko Jesu ni igba meta wa ni Olorun anu mi o je ki orun anu o si lori gbogbo idawole mi lati oni lo o ye gbadua oruko Jesu oruko Jesu oruko Jesu Olorun anu mi o Oluwa lati oni lo je ki orun anu o si lori gbogbo idawole mi je ki orun anu o si lori gbogbo idawole mi lati oni lo je ki orun anu o si fun mi lori gbogbo adawole mi Oluwa je ki orun anu o si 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 Oluwa je ki orun anu o si lori gbogbo adawole mi je ki orun anu o si bo adua Jesu Oluwa wa amen o ya pe Jesu ni igba meta wa ni Olorun anu mi o gbogbo idajo okunkun eti ota ti fi yo aye mi lenu lati oni lo anu Oluwa o ya yi danu o ya gbadua oruko Jesu oruko Jesu oruko Jesu Olorun anu mi o gbogbo idajo okunkun lori aye mi gbogbo idajo okunkun lori ise mi gbogbo idajo okunkun lori awon omo mi lori aya mi anu Oluwa yi danu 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 bo adua Jesu Kristi Oluwa wa amen a o tun adua yen gba ni igba meji idajo okunkun wa lori aye elomi ohun laye re se wa loju kan na idajo okunkun wa lori ise elomi ohun laye re se wa loju kan na
ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ṣe ọ̀run mọ́ nípa gbólóhùn ibi tí àwọn ìránṣẹ́ òkùnkùn ti sọ sí ayé wọn tó dẹ̀ wá di ìdájọ́ lórí ayé wọn. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Jákọ́bù orí kejì ẹsẹ̀ kẹtàlá yẹn, ó ní àánú ń ṣògo lórí ìdájọ́, wàá pe Jésù ní ìgbà mẹ́ta, wàá ní Ọlọ́run àánú mi o, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, lórí ẹbí mi tó ń da ìrìn àjò ayé mi rú, àánú Olúwa ó yá yí ìdanù. Ẹ jẹ́ gbàdúrà rẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú mi o, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, ìdájọ́ òkùnkùn lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí aya mi. Àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù. Gbogbo ìdájọ́ kí ìdájọ́ tí wọ́n fún mi níjọba òkùnkùn tó fi ń da ayé mi rú, àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù. Gbọ́ àdúrà Jésù Kristì Olúwa wa, àmì. Mo fẹ́ kó o tún àdúrà yẹn gbà. Ìdájọ́ òkùnkùn tí wọ́n fún àwọn ẹlòmíì nínú ẹbí wọn ni pé, wo òjò àánú á máa ṣú lórí ìdílé yín o, ṣùgbọ́n kò ní rọ̀. Ìdájọ́ tó fún àwọn ẹlòmíì nìyẹn. Ìwọ náà pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní Ọlọ́run àánú mi o, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, ìdájọ́ òkùnkùn lórí ẹbí mi, àánú Olúwa yí ìdanù. Tó bá dé ìkórìta kan, wàá máa pariwo, àánú Olúwa yí ìdanù, àánú Olúwa yí ìdanù. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú mi o, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ayé mi, gbogbo ìdájọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, gbogbo ìdájọ́ òkùnkùn lórí ẹbí mi àti àwọn àdáwọ́lé mi. Oya oya o tan fi da ona mi ru, anu Olúwa yí ìdanù, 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 anu Olúwa yí ìdanù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristì Olúwa wa, àmì. Tó bá ti rí àmì mẹ́ta yìí ṣe, mo sọ ní orúkọ Olúwa, ìdájọ́ òkùnkùn lórí rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ìrìn àjò rẹ, lórí àwọn ọmọ rẹ, lórí ẹbí rẹ, èyí tó ń da ọ̀nà rẹ rú, àánú Olúwa yí ìdanù bẹ́ẹ̀. Jẹ́ gbàdúrà tó kàn yìí, pẹ̀lú ìkanra ni mo fẹ́ kó fi gbàdúrà yìí. Ǹjọ́ jẹ́ mọ̀ pé ọ̀tá wọn máa da ìrìn àjò ayé ènìyàn rú, ṣùgbọ́n Ọlọ́run àánú lè tún ìrìn àjò ayé ènìyàn ṣe. Wà pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta, wà ní Ọlọ́run àánú mi o, ìrìn àjò ayé mi tí ọ̀tá ti dorí rẹ̀ kodò. Ọlọ́run àánú o, ó yá fàánú tún ṣe, Olúwa fàánú rẹ̀ tún ṣe, ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú mi o, ìrìn àjò ayé mi tí àwọn ọ̀tá ti dorí rẹ̀ kodò, àánú Olúwa tún ṣe, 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 àánú Olúwa tún ṣe. Ìrìn àjò ayé mi tí ọ̀tá ti dorí rẹ̀ kodò, ìrìn àjò iṣẹ́ mi tí ọ̀tá ti dorí rẹ̀ kodò. Ọlọ́run àánú o, ó yá fàánú tún ṣe, Olúwa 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 fàánú tún ṣe. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristì Olúwa wa, àmì. Òyà múra kó gbàdúrà eléyìí, pé Jésù ní ìgbà mẹ́ta, wà ní Ọlọ́run àánú mi o, òjò àánú tí ọ̀tá dá dúró lórí ayé mi tí wọn ò jẹ́ kó rọ̀ mọ́, ó yá bẹ̀rẹ̀ sí ní rọ̀ látòní lọ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú mi o, òjò àánú tí ọ̀tá dá dúró lórí ayé mi tí wọn ò jẹ́ kó rọ̀ mọ́, ó yá láti òní lọ nípa àánú Olúwa, ó yá máa rọ̀, máa rọ̀. Òjò àánú máa rọ̀, léṣẹ́ mi lórí máa rọ̀, lé àwọn ọmọ mi lórí máa rọ̀, lé ọ̀nà mi lórí máa rọ̀. Òjò àánú máa rọ̀, òjò àánú rọ̀ fún mi, òjò àánú máa rọ̀, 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 òjò àánú máa rọ̀. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristì Olúwa wa, àmì. Àdúrà tí mo fẹ́ pè yí, òun láti múra dáadáa. Kò sí èèyàn tá a bí
ni ile alawo dudu ni Africa ti ebun kan tabi omiran o si ninu ipele aye re sugbon ko ninu we galati ori teta ese keta la pe oni Kristi ti ra wa kuro lowo ebun ofin a ebun yen la fe doju ko bayi wa pari oruko Jesu ni igba meta wa ni Olorun anu mi o ebun ile wa to ma n gbori soke ni korita aseyori mi ti ki je ki n se aseyori anu Oluwa o ya yi danu o ya yi ebun na danu ko lori mi o ya gbadura oruko Jesu Orko Jesu, Orko Jesu, Olorun anu mi o, egun ile wa to ma n gbe ori soke, ni korita aseyori mi, ti ki je ki n se aseyori, anu Oluwa o, yi danu kuro lori mi, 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 anu Oluwa yi danu, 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 anu Oluwa yi danu. Boa dua Jesu Kristi Oluwa wa amen jamura ni igba keji duruko Jesu ni igba meta wa ni Olorun anu mi o egun ile wa to ma n gbori soke ni korita aseyori mi ti o je kin la aseyori laye anu Oluwa o re ku olori mi yi danu ku olori mi o ya gbadua oruko Jesu oruko Jesu Orko Jesu, Olorun anu mi o, egun ile wa, to ma n gbori soke, ni korita aseyori mi, ti ki n je ki n se aseyori, anu Oluwa, re ku olori mi, anu Oluwa, re ku olori mi, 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 boa, dua. Jesu Kristi Oluwa wa amen alogba ne igba kan se pe Jesu Olugbala ne igba meta wa ni Olorun anu mi o egun ile baba mi be ni egun ile iya mi eyi to ma n gbori soke ni korita aseyori mi ti ki o je ki la aseyori anu Oluwa re danu ku olori mi o ya gbadua orko Jesu orko Jesu orko Jesu Olorun anu mi o egun ile baba mi egun ile iya mi to ma n gbori soke ni korita aseyori mi ti o je ki n la aseyori laye oya anu Oluwa re ku olori mi re danu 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 re ku olori mi Boa, boa, Jesu Kristi, Oluwa wa, amen. Mo so loruko baba omo ati emi mimo. Bo ba ti ri ami meje ise, egun ile baba, egun ile iya, to ma n gbori soke ni korita to ba fe se aseyori, eti o je ko la aseyori ninu aye, mo pa le ase, iru egun be loni bi amire ba pe meje, anu Oluwa re danu. Amen. Mura ko gbadura ti mo fe pe yi. Wa pe oruko Jesu ni igba meta, wa ni Olorun anu mi o. Emi atako to ma n tako mi lodo olore mi. Iwe emi atako to ma n tako mi lodo olurolowo mi. Oya anu Oluwa pa lenu mo loni. Oya gbadura be. Oruko Jesu. Oruko Jesu. Oruko Jesu. Olorun anu mi o. Iwe emi atako to ma n tako mi lodo olore mi lodo alaanu mi olorun anu dide oya anu pa lenu mo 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 oya oya soro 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 beni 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 anu Oluwa pa lenu mo boa dua Jesu Kristi Oluwa wa amen. A o gbadua yen ni igba kan se. Sugbon ka to gbadua yen o korin. Pa lenu mo o baba pa lenu mo. Pa lenu mo o baba pa lenu mo. Alatako aye mi o pa lenu mo. Pa lenu mo o baba pa lenu mo. Pa lenu mo o baba pa lenu mo.
alatako aye mi o palenumo palenumo o baba palenumo palenumo o baba palenumo alatako aye mi o palenumo oya o alatako aye mi o palenumo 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 pe jesu ni igba meta wa ni olorun anu mi o emi atako ti won ran nise lati ma atako mi ni bi ti mo ti ri ire gba emi atako ti won ran nise lati ma atako mi lodo awon olore ati oluran lowo mi anu oluwa oya palenumo oya gbadura orko jesu orko jesu orko jesu olorun anu mi o emi atako ti won ran nise lati ma ko ba mi lati ma atako mi lodo awon olore mi lodo awon alaanu mi anu oluwa oya palenumo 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 bo adua Jesu Kristi oluwa wa ami bon soke toruko Jesu ni igba meje adua yi e kan so ni ma pe sugbon mo fe ko gba dada gbadua yi dada beyan ba ti ri anu gba ona re ala beyan ba ti ri anu gba ohun gbogbo to nse a ma lo dede wa poruko Jesu ni igba meje wa ni olorun anu mi o lodo olore to ti gbagbe mi oluwa siwe iranti fun mi nibe nipa anu re anu oluwa lo siwe iranti fun mi nibe o ya gbadua orko Jesu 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 olorun anu mi o lodo awon olore to ti gbagbe mi anu o oya lo siwe iranti fun mi nibe anu oluwa lo siwe iranti anu oluwa lo siwe iranti anu oluwa lo si oya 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 so fun ko lo si nibo lo ti fe ko oluwa siwe iranti fun o se lori oro iwe igbelu re ni se ni bi ise re ni se lati loyun ni lati bimo ni oya so fun iwe iranti o rere oruya anu oluwa lo si fun mi anu oluwa si fun mi anu oluwa si fun mi si fun awon omo mi si fun ise mi iwe iranti o rere oluwa si oluwa si fanusi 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 bo adua jesu oluwa wa bi oluwa ba le ranti me fi bo se ti ni lode bari ti david ran se se to se n ba david jeun ni ori tabili o jeun pelu oba emi na pa se mo so loruko oluwa bi ami re ba pe meje lodo awon olore ti won ti gbagbe re lodo awon alaanu re ti won ti gbagbe re anu oluwa siwe iranti fun o amen sare korin mo fe ko mura ko korin e dada fanu re se ko se to wa laye mi o fanu re se fise fise fanu re se fanu re se ko se to wa laye mi o fanu re se fanu re se fanu re se ko se to wa laye mi o fanu re se fanu re se fanu re se ko se to wa nise mi o fanu re se gbohun soke fanu re se fise fanu re se ko se to wa lebi mi o fanu re se fise fise fanu re se ko se to wa laye mi o fanu re se oruko Jesu ni igba kan so pere wa ni olorun anu mi o gbogbo ogun to duro bi ko se se ni irin ajo aye mi
gbogbo ogun to duro bi ko se se ninu igbeyawo mi lori ise mi ninu aye awon omo mi olorun anu o ya faanu re se o ya gbadura oruko jesu olorun anu mi o gbogbo ogun to duro bi ko se se ninu aye mi lori ise mi lori aya mi lori awon omo lori ona mi oluwa dide faanu re se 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 o ya soro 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 faanu re se bo Jesu Kristi oluwa wa ami o ya pe Jesu ni igba meta gbe dada wa ni olorun anu mi o pape okunkun ti o ta de sile fun mi lodun e anu oluwa o ya re danu ku lona mi o ya gbadua oruko jesu oruko jesu oruko jesu olorun anu mi o pape ti okunkun de sile fun mi pape ti o ta de sile fun mi anu oluwa o ya yi danu ku lona mi yi kuro lona mi re kuro lona mi yi kuro lona mi re kuro lona mi nipa anu oluwa oluwa ma je nbo sinu pangbe ota nibi ise mi ma je nlu pangbe ota ni irin ado mi ma je nlu pangbe ota ninu igbeyawo mi ma je nlu pangbe ota pangbe okunkun ti won de sile pe ko mu mi pangbe okunkun ti won de sile pe ko mu omo mi tabi aya mi oluwa re kuro lona wa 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 boa boa Jesu Kristi oluwa wa ami ya gbadua ti mo fe pe igba meta la o gba ile wa ni olorun anu mi o le kan soso wa ni oluwa dide ogun olojo pipe to n kẹgun oruko oluwa ninu aye mi anu oluwa sewole loni o ya gbadua oruko jesu olorun anu mi o ogun olojo pipe to wa ninu aye mi to n kẹgun oruko oluwa ninu aye mi anu oluwa sewole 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 iwo ogun olojo pipe to n kẹgun oruko oluwa to n kẹgun adura mi oluwa sewole anu sewole bo adura ni oruko Jesu Kristi oluwa wa ami a n lo ni igba keji oruko Jesu lẹ́ẹ̀kan tó olorun anu mi o ogun olojo pipe to wa ninu aye mi ogun olojo pipe to wa ninu igbeyawo mi anu oluwa sewole o ya gbadua be oruko Jesu olorun anu mi o ogun olojo pipe to wa ninu aye mi to wa ninu igbeyawo mi anu oluwa sewole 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 anu oluwa jewole anu oluwa sewole anu oluwa sewole anu oluwa sewole anu oluwa sewole bo adua ni oruko Jesu Kristi oluwa wa ami bo oro oluwa lenu mi mo soro bi woli olorun sinu aye re bi ami re tin pe meta ogun olojo pipe yen to kegun oruko oluwa ninu aye re ogun olojo pipe yen ti o fun e lenu e ri bi o tin ri ami meta se anu oluwa sewole wa pe oruko Jesu ni igba meta wa ni olorun anu mi o ilekun aseyori ti mo ti n kan ti pe ilekun iranlowo ti mo ti n kan ti pe o ya anu oluwa lo silekun na anu lo silekun na o ya gbadua oruko Jesu olorun anu mi o ilekun aseyori ti mo ti n kan ti pe ilekun ire ti mo ti n kan ti pe anu oluwa lo silekun na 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 bo adua Jesu oluwa wa ami o gbadua yi ni igba meji si toruko Jesu yen lekan so pere wa ni olorun anu mi o ilekun ire ilekun iranlowo ati aseyori ti mo ti n kan ti pe ki o si
anu oluwa oya lo se fun mi bayi oya gbadura oruko jesu oruko jesu oruko jesu olorun anu mi o ilekun ire ilekun aseyori ilekun ibukun ilekun ogo ti mo ti kan ti pe ti o se olorun anu o fanu se fanu se anu se fanu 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 se gbo adua jesu kristi oluwa wa amen wo bo se gba ni igba keta re oruko jesu yen ko pe meje wa ni olorun anu mi o ilekun ogo nla ti o si fe ni keni ri nile baba mi anu oluwa lo si fun mi o ya gbadura oruko jesu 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 olorun anu mi o ilekun ogo nla ki o ti si fe ni keni ri nile baba mi nile iya mi anu oluwa lo se fun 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 mi gbo adua ni oruko jesu kristi oluwa wa amen mura ko gbadua ile igba kan so pere ni ma pe mo de fe ko mura dada wa poruko jesu ni igba meta wa ni olorun anu mi o orire ti mo ti fi awe wa iyanu ti mo ti fi so oru wa iyanu ti mo ti fi so ji wa iyanu ti mo ti fi ore ati rugbin wa sugbon ti o temi lowo anu oluwa o ya tele mi lowo o ya gbadua oruko jesu oruko jesu oruko jesu olorun anu mi o orire ti mo ti fi awe ati adua wa aseyori ti mo ti fi iso oru wa awon iyanu ti mo ti fi rugbin ati ore wa ti o temi lowo o ya anu oluwa file mi lowo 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 jesu oluwa wa amen se owo re mejeji ko ma wi tele mi file mi lowo o file mi lowo file mi lowo o file mi lowo ire ojo ale ire ojo ogbo ire ojojumo o file mi lowo file mi lowo o file mi lowo file mi lowo o file mi lowo ire ojo ogbo ire ojo ale ire ojojumo o file mi lowo adua wa ku merin pere mo fe ko fi itara gbadua wa pariwo oluwa olorun anu o ere ije sinu ogo ti mo sa ti mi o de ti de bi ogo na anu oluwa o ya ki a ki a gbe mi de bi ogo na o ya gbadua oruko jesu oruko jesu oruko jesu olorun anu mi o ere ijesi ile ogo ti mo nsa sugbon ti mi o ti dele ogo na anu oluwa gbe mi dele ogo gbe mi dele leri mi gbe mi debe gbe mi debe gbe mi debe anu oluwa mu mi debe anu oluwa gbe mi debe anu oluwa mu mi debe ere ije ogo ti awon omo ologo nsa lo si ile ogo nile baba mi olorun o ya je gogo debe mu mi debe siwaju won mu mi debe siwaju won mu mi debe siwaju won oluwa mu mi debe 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 gbo adua ni oruko jesu kristi oluwa wa amen wa mura ko poruko jesu ni igba meta dada wa wa pariwo wa ni olorun anu mi o ewo mi laso anu ibi gbogbo ti n ba de ki ma ri anu gba o ya gbadua oruko jesu
orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run àánú mi o, ẹwù ọ̀mí láṣọ àánú látòní lọ, ibi gbogbo tí ń bá dé kí n máa rí àánú gbà. Ọlọ́run àánú mi o, ẹwù ọ̀mí láṣọ àánú, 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 ibi gbogbo tí ń bá dé kí n máa rí àánú gbà. Gbọ́ dùà ní orúkọ Jésù Kristì Olúwa wa. Àmì mo fẹ́ kó gbàdúrà yẹn fún ọmọ rẹ àti ẹbí rẹ. Wà pórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Ọlọ́run àánú mi o, ẹ wo àwọn ọmọ mi ní aṣọ àánú, ẹ wo ọkọ tàbí aya mi ní àánú, ibi wo tí wọ́n bá dé kán máa rí àánú gbà. Ẹjọ́ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run àánú mi o, ẹ wo àwọn ọmọ mi ní aṣọ àánú, ẹ wo aya mi ní aṣọ àánú, ibi gbogbo tí wọ́n bá dé kọ́ máa rí àánú gbà. Ẹ wọ̀ wọ́n láṣọ àánú, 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 ẹ wọ̀ wọ́n láṣọ àánú. Bọ́ àdúrà wa Jésù Olúwa wa. Múra kó gbàdúrà kan tó kẹ́yìn yìí kí n tó súre fún ọ. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta wá pariwo. Ọlọ́run àánú o, àánú tí mú ní rígbà láì béèrè láti òní lọ, ó yá máa ṣiṣẹ́ fún mi ní gbogbo tí n bá dé, ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run àánú mi o, àánú tí mú ní rígbà láì béèrè, ó yá máa ṣiṣẹ́ fún mi láti òní lọ, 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 máa ṣiṣẹ́ fún mi. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristì Olúwa wa. Àmì múra láti máa ṣe àmì bí mo ti ń gbàdúà fún ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú agbé ọga fún ọwọ́ àánú tẹ ti nà sí ayé wa nínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa, gbogbo ìmọ̀ ọ̀tá pé kí àdúrà yìí má ṣeé ṣe, ìwọ Ọlọ́run sọ ọ́ di asán. Olúwa gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ rẹ o, mò ń gbàdúrà fún ọ ní orúkọ Babọ́mọ àti Ẹ̀mí Mímọ́. Àánú tí máa ń múni rígbà láì béèrè láti òní lọ, yóò máa ṣiṣẹ́ fún ọ. Aṣọ àánú Olúwa kò wọ̀ fún ọ, ibi gbogbo tó ti ń bá ìjákulẹ̀ pàdé láti òní lọ, ó máa rí àánú gbà níbẹ̀. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Babọ́mọ àti Ẹ̀mí Mímọ́, gbogbo páńpẹ́ ayé, páńpẹ́ òkùnkùn tí wọ́n dẹ sílẹ̀ fún ọ, àánú Olúwa re dànù. Mo ní àánú Olúwa re dànù. Ẹnikẹ́ni tó sọra rẹ̀ di alágbára, tó ń lo agbára rẹ̀ lórí rẹ láti òní lọ, àánú Olúwa yí agbára rẹ̀ kúrò lórí rẹ̀. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ogun ọlọ́jọ́ pípẹ́ nínú ayé rẹ, irú ogun bẹ́ẹ̀ lónìí, àánú Olúwa gbẹ́sẹ̀ lé, àánú Olúwa gbẹ́sẹ̀ lé. Ibi gbogbo tó bá dé, ó máa rí àánú gbà. Láàárọ̀ ó rí àánú gbà, lọ́sàn ó rí àánú gbà, lóru ó rí àánú gbà, lọ́wọ́ ènìyàn dúdú, lọ́wọ́ ènìyàn funfun lórílẹ̀-èdè tó wà, ó máa rí àánú gbà. Lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yẹn, ó máa rí àánú gbà. Gbogbo ogun tó dúró bí kò ṣeé ṣe nínú ayé rẹ, àánú Olúwa yanjú rẹ̀. Lẹ́yìn àdúrà wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀, ó máa sọ̀rọ̀ ẹ̀rí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ògo ni fún orúkọ rẹ ní orúkọ Jésù Kristì Olúwa wa. Àmì ẹ jẹ́ ká ṣe orí ọ̀fẹ́. Ǹjẹ́ kí orí ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run dàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sin lọ àti títí láéláé. Àmì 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 ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo, ògo títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ire o.